àwọn bàbá wa àwọn ẹbí wa gbogbo àwọn ọ̀rẹ́ wa láti fi ìdùnnú hàn níjọ ọdún ipa parí Ramadan. Èyí ti fi parí ẹ̀ òun náà ni pé kẹ́ríkọ̀ kan wa ká wa máa ṣàdúrà yìí pé àdúrà àwẹ̀ tá a bá gbà òun kọ́lọ́mọ ṣe lágbàmọ̀ fún wa, nítorí pé bẹ́ẹ̀ mi bá ti gùn èyí ò tún gbà mí àwọn bẹ̀rẹ̀ nínú àánú rẹ̀ àtẹ́gbára rẹ̀ èyí tí ń bọ̀ lọ́ọ̀kan tá a tún wòye ọlọ́mọṣàjọ bá wa o. Allahumma balighina Ramadan, Allahumma balighina Ramadan, Allahumma balighina Ramadan, yassir siyamahu wa qiyamahu wa a'mala, Allahumma aidi alayna awaman adida wa azminatan madida, Allahumma aidi alayna awaman adida wa azminatan madida. Subhanaka Allahumma wa bihamdika ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk, wa salamu alaykum wa rahmatullahi wa barakatuh. كبت عدونا وأظهرت أمننا وجمعت